mi gbá ó máa wo omi kòkò bàbá sàásùn mo bá yé jẹ mo bá ayé mu ẹ mọ́ fi mi ayé mi o ayé tuntun ayé àkámọ́ra tó bá tiẹ̀ bí ẹ pé ṣó o dáyé mọ̀ kí ló máa wí bọ́ bá di ẹ pé ṣó o ráyé rí bóyá ọkàn á lọ síbi ayé bàbá Ògúndé àbíjáyé sí i wàá máa rò lọ́kàn pé àwọn àjẹ́ àwọn ló ń jáyé bẹ́ẹ̀ ni àbí bó bá di ẹ́ o lè sọ pé àwa èèyàn yìí náà láyé bẹ́ẹ̀ ni àmọ́ jù bẹ́ẹ̀ lọ yẹlẹ̀ lọ́yẹ̀ àwọn òwò láyé ajogun láyé ajogun àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú ayé yìí the working spirit àwọn yẹn gangan láyé ajogun mímọ́ àti ajogun òkùnkùn àwọn tó ń jáyé gangan nìyẹn àwọn ajogun tá à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí àwọn ń jíṣẹ́ irúnmọlẹ̀ jíṣẹ́ Elédùmarè àmọ́ àwọn ayé wá nítàkùn àwọn ayé ní kọ́kọ́rọ́ àwọn alájogun àwọn nítàkùn ayé àwọn ló ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ àwọn wo lálájogun àfáà wà ń bẹ̀ wòlíì wà ń bẹ̀ babaláwo wà ń bẹ̀ ẹlẹ́bọ olóògùn wà ń bẹ̀ oníṣègùn wà ń bẹ̀ adáhunṣe wà ń bẹ̀ emèrè wà ń bẹ̀ àwọn tó ga jù ń bẹ̀ àwọn ni àwọn ìyá mi àwọn tó ní kọ́kọ́rọ́ ajogun lọ́wọ́ yìí àwọn ni wọ́n ń jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ àwọn náà ni ò ń jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ àwọn ló fò ó àwọn ló fà á àwọn ni olùkọ́kọ́rọ́ ayé lọ́wọ́ ayé mojúbà o ayé ẹ má fi mìíní ayé mìíní o bóyá ò ráyé rí bóyá ò ráyé rí òun gbọ́ pé ayé wà ayé ń bẹ o èèyàn wà pẹ̀lú o àmọ́ àwọn ayé tá à ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n yìí àwọn ló ń jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ àwọn ló sì ń fò tí nǹkan ò fi ń ṣẹlẹ̀ ayé ó pé méjì ayé mímọ́ ayé òkùnkùn tí wọ́n máa ń da nǹkan rú wọ́n máa ń ba nǹkan jẹ́ àmọ́ àwọn ayé mímọ́ níbẹ̀ mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bó o bá ti wo ayé bàbá Ògúndé wàá ti wò ó pé àwọn ayé ìkà ni wọ́n ń ṣe àwọn ayé funfun wà bẹ́ẹ̀ náà làwọn ayé dúdú wà èyí tí o bá faramọ́ òun náà ni àbí ìtọ́kàn ẹ̀ bá tó bá lò sí ojú ẹ̀ náà ló máa fi wo ayé funfun bẹ́ẹ̀ o tó ń tún tọmọ ọlọ́mọ ṣe tó ń tún tọmọ ara wọn ṣe tó sì ń fẹ́ káyé dá ìbò ṣe wà lọ. mo kọrin kan lẹ́ẹ̀kan mo ní mo ti báyé jẹ mo báyé mu ẹ bá fi mìíní ayé nìyí bẹ́ẹ̀ ni wọ́n bá fara mọ́ ayé funfun mìíní ayé òní nì bẹ́ẹ̀ ni wọ́n bá fara mọ́ ayé funfun kò ní ṣubú dànù ìwọ wá àti tẹ̀síwájú nú ayé òun wá àti jẹ́yàn nú ayé ò wábì kan faramọ́ nítorí mìíní ayé ò ní mìíràn o èèyàn tó bá dúró mìíní ayé ò ní mì
ayé mojúbà o ẹ má fi mìmì ayé mìmì o nílé o Adimula Olatunji Bisiolu èmi ni mò ń sọ̀rọ̀ èmi ló là wá lóyè lórí ìdúróṣinṣin inú ayé àdúrà wa máa gbà ó a sì lè dúró a ò ní ṣubú a tún máa pàdé nígbà míì ẹ káàbọ̀.